wẹ́rẹ́wẹ́rẹ́ la fi ń ṣeré wa kò sí wàhálà bí àdójú ọpọ́n. gbàdéré wọ́dọ̀ irọ́ ló pa òkòlóhùn ó bomi jáde láti inú odò ẹ̀jẹ̀ kò lọ tẹ́. ilé Olúkòyìn ẹ ti mọ̀ pé kì í gbẹ fowó adánitọ́ ti dánitọ́ ṣe mọ̀ kí làwọn abanijẹ́ wọlé lọ ṣe irọ́ lẹ̀ pa àṣàṣì ajá tó lóun ó rẹ̀ kùn igi dá lẹ́yìn lólúbẹ̀ ń sòsì ẹ̀rí agbọ́n níjọ́ tóbìnrin bá fojú koṣù ní ogun lọ́jọ́. ẹ̀yin ọmọ aráàyè o ẹgbẹ́ mi ga o mo mẹ́yẹlé bọ́jà kí ló jẹ́ tèmi òwe ẹgbẹ́ mi gẹ̀gẹ̀dẹ̀lẹ̀ owó ire owó màá ti jẹ́ tiwa ní àpèmọ́ra làápèrè ẹgbẹ́ àlìmọ́ ti ríre pín. àlìmọ́ kọ́ máa fọwọ́ sọ àṣírí mi mọ́. ẹgbẹ́ kẹlẹ́gbẹ́mẹgbẹ́ láwùjọ. àní mo ní kọ́ máa fọwọ́ sọ àṣírí wa mọ́. ẹgbẹ́ kẹlẹ́gbẹ́mẹgbẹ́ láwùjọ. àìlá lọ̀gá yín ẹlọ́fà kọ́gbàrá lọ̀gá ojú. kójóyè fọlọ́gbọ́n. Kàbírù àìlá lọ̀gá yín. ẹ ṣáà ti mọ ewúrẹ́ ilé kò ní kọ́gbàrá ẹgbẹ́ wọ̀ ẹgbẹ́ wọ̀ tàlẹ́ni tó dùn pápá jánu ẹgbẹ́ wọ̀ ẹ̀ṣẹ̀ ilé ní ẹni fojú di mí ara yìí ọmọ nínú ilé kì í ṣe tẹnu níjọ́ ẹ bá lọ bá wọn pàdé ẹ ó ṣe lẹ́yà tẹ ò bá sá lọ. ìrònú lọ ní àbárí ẹ má tún jẹ́ kí n gbọ́ pé ẹ ń lérí ẹ má tún jẹ́ kí n gbọ́ pé ẹ ń lérí àwọn kì í gbowó pé ni wọ́n ṣe ń ròde gbà kẹ́nikẹ́ni má ṣe dùbú Àyìnlá rárá tí a bá ti lójú ọgbọ́n. gbogbo ọmọ tí ò bá jẹ nǹkan tó bá ti wá ṣakọ ìrẹ̀wẹ̀sì á bá lójú ọpọ́n. ẹ ṣeun bẹ́ẹ̀ ni kọ́ bá ní Àyìnlá.